àdán dorí kodò òun ò ṣe àwọn ẹyẹ ní ẹjẹ́ ronú káwọn báyé ṣe ń lọ. ìyá ń ṣiṣẹ́ àárò torí kọ́mọ lè jẹ́ ọmọdé ńlá tán ó wá wòyà bí èkìsà ẹlẹ́gbìn. bàbá ń roko lówó torí àti ìtọ́mọ ọmọ wa dẹni gíga ó wá ń ṣapá gangan. gbogbo ọmọ ẹ̀rọ ti pé àṣesílẹ̀ ìlàbọ̀ wá bá ohun tá a bá ṣe fún wọn la máa dé bá o ìtọ́jú wọn dọ̀wọ́ wa. òbí ẹni lólùtọ́jú ẹni alábàárò ọmọ ni wọ́n jẹ́ ikú máa pa wọ́n fún wa o wọ́n lè jẹun ọmọ pẹ́ nílé ayé. ìdààmú fòrò hàn lórí ọmọ ni ọmọ tó dẹ̀ nílá ojú rí tó Ọlọ́run nìkan ló lè san wọ́n lẹ́san. ọmọ tó dẹ̀ nílá ojú rí tó wàhálà òbí lórí ọmọ ká tó dàgbà ká tó yanjú ọjọ́ wọn pébi sùn Ọlọ́run lóye ọmọ tó dẹ̀ nílá ojú rí tó. ìyá ní ìwúrà o tí ó ṣe fòrà o oṣù mẹ́sàn-án nínú oyún ò ní bẹ̀rẹ̀ oyún ìyá mi ò lè jẹ kò lè mú kò lè sùn bẹ́ẹ̀ ni ìyá mi ò lè wo mo gbóṣùbà fún gbogbo màmá nílé ayé o bí oyún ṣe ń dàgbà ni tí ń ṣe yá ń yí padà bójú ṣe ń wú tẹsẹ̀ ń wú ọjọ́ títa ríro wẹ̀yìn òjèrè nígbà mìíràn o oyún á sọ pé ìyá jókòó bẹ́ẹ̀ ni ìyá ò gbọ́dọ̀ kọ̀ rárá o bí ìyá kọ̀ ìnira dé mọ̀ náà ni ipa pàtàkì nìyá ń kó lára ọmọ a ò wá ní fi ń ṣá mo láwọn ní fi ń ṣàwátì o ẹ̀yin màmá wa. bàbá ní jíjẹ́ ọmọ nílé ayé bàbá ṣe kókó bàbá ṣe pàtàkì lára ọmọ láìsí bàbá ẹ̀yin ijú máa gbọ́ o èmi rẹ ò lè dẹnu màmá wa ọmọ tó dẹnu ìyá kí ló fẹ́ bí láti inú oyún ọmọ bàbá ò lè sàsùn wọra bó bá dé lágàjọ òru tí màmá bá rúra lásán bàbá ti tapẹrẹ dìde ariwo bó bá ṣe é ṣe ọ́ ni òwí fún mi ni bàbá máa gbé o bí bàbá ṣe ń gbé gbálá máa gbàwò kòkò bàbá sàsùn bàbá máa rawọ́ ẹ̀bẹ̀ s'Ẹlẹ́dùmarè ọba wípé ewé ṣe ń bọ́ lára gidi kì í lè gidi lára ní kó sanjọ́ kúnlẹ̀ aya mi dáńsàkì fún gbogbo bàbá nílé ayé o kíkí wa ò ní wọ́n mi ẹ̀ ní ìṣàwúre kẹ́yìn gbèsè ẹ̀ ní fúnra rẹ̀ kú o ikú ó ṣe pààyàn mọ́ wa lọ́wọ́. ìyá làlábàárò ọmọ lọ́jọ́ gbogbo òrìṣà bí ìyá ni ò sí nílé ayé o ṣé wàhálà tọjọ́ òkúnlẹ̀ ní káwí ọjọ́ tí àwọn bàbá àwọn mọ̀lẹ́bí gbogbo ará àdúgbò ń retí ọmọ tuntun yéèyé ọjọ́ tí màmá ò lè dẹ́sẹ̀ gbé o àfi kóró lùrànlọ́wọ́ wọn á ní ó sàrà gírí ìsọnù ẹ̀kú àmúmọ́ra nífẹ̀yìn màmá wa bí ìyá bá tún dórí ibùsùn bímọ ìyá gbìngbìngbìn ká tó bọ̀ ọmọ tuntun bómi ṣe ń bọ́ lójú lomi á máa kán lára ọ̀pọ̀ ọgbà tàbí a máa gbìn títí tí ò ní ságbára láti lè bímọ àfi kí wọ́n fa bẹ́gbẹ́ bí kọ́mọ tó dáyé ǹṣe bí nítorí ọmọ mọ̀ náà ni ìdààmú ọjọ́ kúnlẹ̀ o ẹ̀rí ó tó kábí amòdèrè yọmọ ẹ̀rí ẹ̀ bá jẹ́ àfìfẹ́ hàn sáwọn mọ̀mọ́ wa kára lé fún wọn kára mọ́tò fún wọn tágbára bá tún bẹ kò sóhun tó lè ṣẹlẹ̀ nílé ayé o tó lè mú mi kí n táyà mi nù ọ̀rí olóye dé ìyá yá ń jẹ lórí ọmọ òkèrè o bí ìyá bá tún bọ́ mọ́ sáyé tán
iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bí orí ń fọ́ ọmọ ìyá lórí ń fọ́ bí ara ń dùn ọmọ ìyá lára ń dùn owó jèrè bí ọmọ bá ń ké lọ́gànjọ́ òru ìyá ò ní lè sùn ìyá mi ò ní lè wò àgbẹ̀ mi sí bàrà dí o àfọ̀dáràn pọ̀ mi yóò máa fẹsẹ̀ rájò láì rí lu òjèrè a máa kọrin tó rẹwà fún mi ìyá febi panú torí kọ́mọ lè jẹ ọ̀pọ̀lọpọ̀ ìyá ló dá láàrú torí kọ́mọ ó lè soríire kọ́mọ ó lè yàn kọ́mọ ó tún yànjú ìyá tójú bọlé láti yáwó kọ́mọ ó lè bá fẹ́gbẹ́ pé láì níwò tàbùkù rárá o ẹni ṣẹ́gun sí ni òjè rẹ̀ kú síṣẹ́ torí mú un lóní ẹ̀kan ń bò iwájú ń lóní gbàdàgì àgbọ̀nsalẹ̀ lóní ọ̀hù o ìyá tàtà lóní káṣekẹ́ ọmọ kákẹ́ ọmọ ọmọ ó yàn kó tún yànjú. mo dúpẹ́ pé mo ní ìyá tó fẹ́ràn ọmọ àwọn tí àwọn ò sílẹ̀ ayé mọ́ kọ́lọ́hún dẹlẹ̀ fẹ́ ní retí ò sílẹ̀ ayé mọ́ Èdùmàrè jogún ẹni tí ó ṣe ìyá fún wọn kalẹ̀. bàbá dára nílé ayé ká má parọ́ o láìsí bàbá ilé ò lè dùnkó yìí ó kàn sí akitiyan bàbá níjọ́ kúnlẹ̀ kò kéré rárá bí bàbá ṣe ń lọ sọ́tún lá máa lọ sósì ọjà rẹ̀ ìdúró sí bẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbọ́dọ̀ bì báwọn dókítà òyìnbó ṣe ń wọlé jáde ẹ̀jẹ̀ bàbá máa rù lójijì ni bí dókítà bá bẹ̀rẹ̀ ta lọ́pọ̀ aláboyún ti rọ̀bí ẹ̀mí bàbá sá lọ pọ́fẹ́ láì sí gbọ́ròyìn rárá kí ló ṣẹlẹ̀ ní bàbá máa ké o ẹ dákun kí ló ṣèyàwó mi bó bá jẹ́ wẹ́rẹ́ bàbá mú jójó bí òdì akíkeye iye ọlọ́run oṣó yóò sì máa fẹsẹ̀ rájọ́ bí àdìtì àmọ́ bó bá jẹ́ nídàkejì pé àfẹ́ ni ọjọ́ tọkùnrin mẹ́ta ò ní tóbìnrin ẹyọ kan bí bàbá bá fẹ́ sọwọ́ bọ̀wé àdéhùn ọwọ́ sì máa gbọ̀n bí ẹni náà gbé tó ń tómi lójú akọni ọkùnrin ẹni ìjà ọba dé bá ní pera rẹ̀ lọ́kùnrin ogun nípa ká sanwó ilé ìwòsàn àìmọye bàbá ló ti dẹ lábọ̀ ara níbi ìjàmbá ọkọ̀ tòun tó ọ̀kadà ìgbà àkọ́kọ́ ń papọ̀ rárá ṣèbí nítorí ọmọ náà ni bọ́mọ bá délé ayé tán bùkátà bàbá túbọ̀ sí ni wàhálà bàbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láfẹ́ mọ́jú bàbá ti jí jáde lọ gbogbo iṣẹ́ tó ń kọ́ lè jẹ́ ni bàbá máa ń fojoojúmọ́ ṣe àníbi tó bá lè láti bọ́mọkùnrin ọ̀pọ̀ ìgbà tí bàbá máa rẹ́gbin tí ò ní lè bọ̀ rárá ṣèbí nítorí ọmọ náà ni bọ́mọ bá wá dọ́lọ́lá tó dẹ́ni yìí láwùjọ ẹ̀bí àwáyọ̀ ojú ẹ jẹ́ ká tọ́jú àwọn bàbá wa dáadáa ká tó jogún káwọn bàbá wa ti jọgbọ́n ó jàre ká múnú wọn dùn ká mú wọn rèlò èyí tó tágbára bá tún bẹ̀ kò sí bó tilẹ̀ wù kó rí nílé ayé èmi olóyè èdè ṣé ò ní fojú kéré bàbá tó bí mi làwọn Kédùmàrè jẹ́ kí gbogbo abiyamọ ká jèrè ọmọ nílé ayé mo dúpẹ́ èmi máa dúpẹ́ pé mo ní bàbá tó mọ yìí ọmọ gbogbo ẹni tí ó ní bàbá nílé ayé o ọ̀run dẹ́ẹ̀dẹ́dẹ́ kó bá wà tẹ́lẹ̀ rẹ bẹ́ẹ̀ ni retí ó sì lè ayé mọ́ Kédùmàrè jogún ẹni tá a ṣe bàbá fún wọn kalẹ̀. Orin àkàrọ̀pọ̀ mo débi ṣe mí gbogbo abiyamọ ayé Kédùmàrè ó jẹ́jẹ́ wọn mọ pẹ́pẹ́pẹ́ ọ̀gá túbọ̀ jèrè gbogbo ọmọ tẹ́ bá bí ipa pàtàkì ní bàbá kó lára ọmọ iṣẹ́ ribiribi làwọn màmá ṣe lúlò mọ́ olùrànlọ́wọ́ ni bàbá màmá jẹ́ fúnra wọn ẹ mọ̀ pé àgbájọ wọn báyìí rárá fi sọ̀yà òjàre àjòjì ọwọ́ kan kò gbẹ́rù lórí rárá ká fọwọ́ wẹ̀wọ́ lọ́wọ́ fi mọ́ gbogbo ọmọ pátápátá nílé lóko rà sí lẹ́yìn odi ẹ má má já fáyà apá kan ká dápá kan sí ìfẹ́ tó bá ní sí màmá ẹ kò ní sí bàbá rẹ̀ dọ́gbadọ́gba ní ojú jẹ́ bó bá ránṣọ fún màmá
kórago fún bàbá rẹ̀ ní gbogbo abiyamọ má fi kan kẹ́kọ̀ọ́ nínú gbogbo ọmọ tẹ́ ẹ bá bí o. mo ní àyè ìrántí onílárí kò sẹ́ni tó mọ̀ la. Èdùmàrè ló mọ ọmọ tó yàn tí ó yànjú. Èdùmàrè ló mọ ọmọ tí ó dológo bó bá dọ̀la. torí gbogbo ọmọ lọmọ ológo. kẹ̀kẹ́ wà bàbá kẹ̀kẹ́ wà lójú kẹ̀kẹ́ wà nímú màmá wa. kẹfìfẹ́ ọ̀ sí wa dédé èrè gangan. mo gbà bí ọmọ ayé nígbà aládùúrà pé o. kọ́mọ ọyàn kò yànjú. káwọn jẹ wọn mọ káwọn ìdílé ọmọ jẹ náà máa pé bàbá ṣàdúrà àyàn kó yé torí àjùmọ̀bí kan ọgọ́ta àánú ẹni olúwa rán sí ni níṣe ni lóore. gbogbo èèyàn bí ọmọ ẹ̀dá kan wá ṣe gbàgbé o. bẹ́ẹ̀ bá fẹ́ ṣàdúrà fọ́mọ ẹ máa ra wẹ́bẹ̀ sọ́lọ́run bá wípé Elédùmarè ọba kọ́dáyọ̀ ọba ṣẹ̀dá ọ̀run dákun dábọ̀ o. fàánú mi sọ́mọ mi lójú kó lè rójú ráyè sí kẹ́mi gangan. gbogbo ìgbà tí n bá ti wá fẹ́ jẹun ọmọ kí n jẹ́ nínú ayọ̀ àlàáfíà o pẹ̀lú dùnnú àti fọkànbalẹ̀ nígbò ìpẹ́tẹ́ gbogbo abiyamọ ayé o ẹni máa sáré ọmọ dákun ẹ̀ bá mi sàmìyàn sọ. tí bó tilẹ̀ wù kó rí nílé ayé èmi olóyè èjé ṣé ò ní fojú kéré bàbá tó bí mi láwọn. Kédùmàrè jẹ́ kí gbogbo abiyamọ kan jèrè ọmọ nílé ayé. mo dúpẹ́ èmi máa dúpẹ́ pé mo ní bàbá tó mọ yìí ọmọ. gbogbo ẹni tí ó ní bàbá nílé ayé o. ọ̀run dẹ́ẹ̀dẹ́dẹ́ ọ̀run dẹ́ẹ̀dẹ́dẹ́ kó bá wà jẹlẹ̀ rẹ bẹ́ẹ̀ ni retí ó sì lè ayé mọ́. Kédùmàrè jogún ẹni tá a ṣe bàbá fún wọn kalẹ̀. orin àkànó pọ̀.